ó yá o, agbedèdè bá mi gbóhùn mi ròkun, àlùkò bá mi gbóhùn mi rọ̀ṣà. Ó di ilé ọlọ́jọ́ ìbí òní Títílọlá Olúbùnmi ọmọ Awódé. Happy birthday to you màmá Mọ́tọ́lá olóríire. Ẹ̀dá tó bá mọnú rò ó yẹ kó mọ pẹ́ dá. Àwa yìn ọ́ Ọlọ́run ọba fún ọjọ́ ìbí màmá Olúwatósìn tó ṣojú ẹ̀mí wa. Èmi la ò ní yọ̀ sí ọmọ lọ́jọ́ ìbí bọ́dí gbangba kó o wí mi. Ó wà pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́, ó dára lẹ́wà bí ọ̀ṣun. Orí rẹ̀ á gbó, ẹsẹ̀ rẹ̀ á ranlẹ̀. Àwọ̀ tí kókó mú wáyé ni kókó mú rọ̀rùn alákejì. Ará yóò wá nípa ọ̀dà sáìdá. Ìwọ lọmọ òmù ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ọmọ olúmọgbé àpàrímọ̀. Ọmọ akẹnugbó kẹrù ó bara ọ̀nà. Ọmọ afigbáṣàwo, ọmọ afikòkò fọ́nà. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè, pupa tí ó mọ̀ ṣe ò sí ńlé. Ọmọ ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ arígbá ńlá bowó, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé. Ìran bàbá yín ló ti náwó pépà kóyìnbó tó kówó dé. Òyìnbó kówó ọ̀hún dé tán lówó ọ̀hún pọ̀ sí i. Labí sọ pé kékeré ìjẹ̀bú owó ni, àgbà ìjẹ̀bú owó ni. Òótọ́ ni pé ẹrù ìjẹ̀bú ẹrù ẹ̀ mẹ́fà. Ṣàṣà ènìyàn ló mọ̀ pé owó ní bẹ nínú ẹrù ìjẹ̀bú mẹ́fẹ̀ẹ̀fà. Títílọlá Olúbùnmi ọmọ lọ́jọ́ ìbí òní. Olówó lọ́wọ́, ó bímọ bẹ́ẹ̀ o sì tún gbáfẹ́. Kí ni ṣe tó wà ní dúpẹ́ fọlọ́run ọba. Ìyá Ọmọ́tọ́lá, ìyá Olúwatósìn, yèyé Olúwatóbi, màmá Ọmọ́tọ̀míwá, ò wá ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹgbẹ́ tọba làṣẹ Akilẹ̀ Ìjẹ̀bú pátá ní kí n kí yín o. Látòrí ìyálóde Ọláyínká ọmọ olówó pọ̀rọ̀kú àti ọ̀tún ìyálóde Ọláwùnmí ọmọ kú òjò. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátá ni wọ́n bá ọ yọ̀, wọ́n ní kí n kí ọ kú oríire. Àbí o pé kí n máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan ni. Bó bá do ní kàkínkà mélòó la ó kà nínú eyín Adípèlé. Yèyé Yẹmí ó dé ní. Ọlánìkẹ́ aya wọn nìbàdàn méjì ọgbọ̀n ó dèjì. Ìbíròǹkẹ́ Fájìmí ó dẹ̀ta. Tọ́pẹ́ Ògúndèjì ó dẹ̀rin. Láṣẹ Jùmọ̀kẹ́ ó dàrún. Láṣẹ Òsénì ó dẹ̀fà. Láṣẹ Tinúkẹ́ ó dèje àti gbogbo láṣẹ pátá ní Akilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo wọn pátá ni wọ́n ní kí n kí ọ. Ẹgbẹ́ náà wà ní dàrúbò wọlé wáìdù lókè ọ̀run. Àwọn ẹ̀gbọ́n rẹ ní kí n kí ọ dáadáa. Látòrí Abíọ́dún Buhari, Afọláṣadé Ọlásìnbọ̀, Babátúndé Awódé, Abíọ́dún Ajímọ́tọ̀kán àti àbúrò rẹ̀ Ọláyínká Amókomówò. Láyínká tiẹ̀ fọ́ tiẹ̀ lóyìnbó pé kí n máa sọ wípé happy birthday to a person who is smart, good looking and funny and remind me a lot of myself. Èmi ọmọ alágbẹ̀dẹ àdáká ọmọ Awórin Túnrin lọ́ba ń sọ pé kí ẹ gbó bí olúgbógbó tí igbó o, kí ẹ gbó bí olúgbògbò tí igbó. Ọdọọdún ni láńso lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdún kan wà ní dé ká má jẹ́ lọ́mọ obì lórí àtẹ. Ìgbà ọdún kan ní láṣẹ Èdùmàrè. Ẹ ò wá ní báwọn ọmọ tún ọjú kú o.